E ti n reti wa ati pada de na niyan. Ati wa nkale. Adisa. Eh, awero. Ati ta so so kokoro ikandu, a ma soro die. Ara eko meta lale. Won fi meta se ni. Meta meta ni. Ati wa ara eko meta mi. Won tun fi mefa se ni. O pari. Oro hun ti n gba fura. Ipada ba wa re sori eto lati ni iwe iroyin. Nile ise OGBC labe okuta. Mo pe lola omoleye loruko temi aweru edu awero mo nje ohun ti eda ma je laye ina e lo wa sugbon ojo to nsojojo ko ni rojo gbeka nitori ka wosun ko tan ise ka kare botan ko wa to nkan to nse ni eyan ki lo soko ko gbe ladugbo dani eni to nbo lodo nikan lo npon mi wale e ka bo pada sori eto lati nu iwe iroyin nile ise OGBC 90.5 FM lawa nilu Abeokuta ojo to wa nsojo nko e ko ni le pon mi wale gbenga olugbade loruko temi abiore ide ibi ta wa nlo ojina ko jiyan o to de kan gbogbo awon eyan pata ta ki nla kesi o ni koko oro wa ta fe ṣagbeyewo laro yi ta si fe ke dasi ki wa ni koko iroyan ohun ohun na ni pe iroyin ko ta ka tani owo osikun awon olopa tite awon onisegun ibo meji kan kini esun ti won fi kan won won ni won ma yo eyara nibo ni won yo si kini won fi nse iyen leyin ti won ba sise abe fun yan tan lode oni a ri pe opolopo ewu ni awon to ba lo sise abe ni ile iwosan nigba miran won doju ko biki won lo lisegun yibo gbagbe sisosi sinu sinu tabo wo ran ti mu jade o si ran inu yen pada tabo ko wu sibe ko ran ti ko jade o ran pada sibe tabi o fi abere nsise lo boya o gba ipe ise ti ko ye ko gba ipe lakoko yen o ba gba ipe ngba to ma gba o ti gbagbe o kan ki abere mole ti o tunun abere monu monu be si re awon mole bi won oni duro ti won nigba ti won ba nse ise abeyen fun won lowo lowo ejo kilo na bayo.